mo kí ẹ̀yin ẹ̀gbọ́n mi, mo dẹ̀ kẹ́yìn fans mi home and abroad, mo dẹ̀ kẹ́yìn àbúrò mi pé ẹ ṣẹ́gun ẹ̀kọ́ àdótì gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé èmi náà ní 5 and 6 Austin Emmanuel. Ẹ ti máa wò pé lẹ́ṣin ò sọ̀rọ̀ látijọ́ yìí ni òye làgbà ń wò ni o, because àfẹ́ kí nǹkan tó dáa kó tó bàjẹ́ ṣe understand. Ẹ dẹ̀ mọ̀ pé òye làgbà ń wò àgbọ̀ kì í yánu. Kò wá sí nǹkan tó gbé mi bọ́ta bí kò ń ṣọ̀rọ̀ tiẹ̀ pọ̀ tó ń jẹ́ kẹ́mítì tiẹ̀ pọ̀ tí rẹ̀ sì bá ń pàkúta kò tọ́ sẹ́nu oníbàárà o, yẹpẹrẹ yé kó asín o, má yẹpẹrẹ Austin Emmanuel lọ́dọ̀ mi o, má yẹpẹrẹ Austin Emmanuel lọ́dọ̀ mi o. ẹ̀yin èèyàn wa, arákùnrin tí ẹ̀ ń wò lójú àwòrán yín yìí òun ni ọ̀rẹ́ Austin Emmanuel pẹ̀lú Ìtẹ̀lẹ̀ nígbà tí wọ́n ṣẹ̀ṣẹ̀ ń bọ̀. ẹ ṣáà rí píkṣọ̀ àwọn mẹ́tẹ̀ẹ̀ta ní òkè fọ́nrán tí ẹ̀ ń wò yìí. àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí wọ́n jẹ́ ọ̀rẹ́ tímọ́tímọ́. arákùnrin yìí ló wá àdírẹ́sì ọ̀rọ̀ yìí, ẹ jẹ́ ká gbọ́ nǹkan tí ó sọ. Fine, tó bá ní kò dá sí ẹ mọ́ wọ́n ti kó ti dá sí ẹ ńgbà kan, tó bá ní kò dá sí ẹ mọ́ ó dá sáwà o. Ṣọ́rọ̀ mi yẹ wọ́n wà yẹpẹrẹ Austin Emmanuel tó bá dínà ẹ̀ dídá sí God dínà ẹ̀ Jésù kò ní kí Jésù má débi tó máa dé o. Ṣọ́rọ̀ mi yẹ sórí láyé yìí tí ọba ṣọre fún yàn even tí ọba tẹ̀lé dúpẹ́ kò kán dandan, àmọ́ ní láyé kí ọ má fi ibi ṣẹ̀san rẹ̀ kàkà bẹ́ẹ̀ kí ọ fojú olóore sílẹ̀ kí ọ má wulẹ̀ fi gígùn. Ṣọ́rọ̀ mi yẹ tiẹ̀ pọ̀ tí rẹ̀ sì bá ń pàkúta kò tẹ́sẹ̀ náà níbàárà o. Ṣọ́rọ̀ mi yẹ má sọ̀rọ̀ nípa Austin Emmanuel, má yẹpẹrẹ Austin Emmanuel. Ṣọ́rọ̀ mi yẹ bí Tẹ̀lẹ̀ ṣe jọ́gà sí ẹ lọ́sìn náà jọ́gà sí ẹ o. tó bá ní kò kí n ṣe ọ̀gá ẹ mọ́ fine, àmọ́ alhamdulilayi ọmọ iṣẹ́ ìwọ náà ti kójọ yẹn o. ohun tí wọ́n bá ṣe òun ló máa gbà o. bó o ṣe eré ẹ̀sán áké, bó o ṣe eré náà ẹ̀sán áké, ẹni tó ń dájọ́ òun náà ló ń kájọ o. wáyé pé mi ò bọ́ta látijọ́ ìsọ̀rọ̀ ó mọ̀ pé ó mọ̀ mí èmi náà mọ̀ ẹ̀. sórí àwọn tó ń bọ́ta yẹn ó lè ti máa sọ̀rọ̀ kó má kọ̀rọ̀ wọn kún. ó mọ̀ pé mi gbéṣẹ́ fún ẹ dáadáa, ó dẹ̀ ṣe mí kọ̀ pẹ̀lú mi náwọn iṣẹ́ tí Austin Emmanuel bá mi direct nígbà ẹ̀. ó dẹ̀ mọ̀ pé èmi Austin Emmanuel Ìtẹ̀lẹ̀ àti wà ó ti pẹ́. ẹ̀yin fans bíṣọ̀ yẹn lẹ̀ ń wò lókè yẹn mo rí inú mo dẹ̀ tó ròdì, àmọ́ kò síkọ̀ tó gbé mi bọ́ta ẹ pé mi ò bọ́ta látijọ́ yìí. ọ̀rọ̀ Austin Emmanuel àti Ìtẹ̀lẹ̀ Ọlọ́run á yanjú ẹ̀. tó bá dẹ̀ ṣe yanjú oníkálukú àwà lórí ọwọ́ ẹ̀, oníkálukú má dèrò tí wọ́n máa dé ẹnìkan gàrí ẹnìkan. àmọ́ tiẹ̀ pọ̀ máwọn àyẹ̀pẹ̀ Austin Emmanuel, mo dẹ̀ fẹ́ kó lọ apologize, lọ ṣe sorry. kí mo ní kó ṣe sorry o. má dẹ̀ kí wíwẹ̀ tó ṣẹlẹ̀ mọ́, eléyìí tó ṣe kó jẹ́ first and last. má dẹ̀ kí wíwẹ̀ tó ṣẹlẹ̀ mọ́, yẹpẹrẹ yé kó asín o, má yẹpẹrẹ Austin Emmanuel lọ́dọ̀ mi o. lọ ṣe sorry o, lọ ṣe sorry. tí rẹ̀ sì bá wọn pàkúta sẹ́ kò tọ́ sẹ́nu oníbàárà ẹ̀ o, kò tọ́ sẹ́nu oníbàárà ẹ̀ o. abọ́ ti gbàgbé ni tó bá ti gbàgbé àwọn ẹ̀ létí, àmọ́ lọ ṣe sorry. ẹni tó ṣẹ̀ta ní kò ṣe sorry ni àbí kò ní lè ṣe, tó bá ti ṣe ó ti tàn. Ṣọ́rọ̀ mi yẹ lọ ṣe sorry o. iná àdúkà lọ̀rọ̀ láyé yìí o, tàbá kálájì àmà ṣàánú tí wọ́n mọ̀ lọ ṣe sorry. wá rántí gbà tí òun tẹ̀lé Austin Emmanuel tó dá sí ẹ̀gan. Ṣọ́rọ̀ mi yẹ tó bá dá sí ẹ mọ́lẹ̀ ni wọ́n ti kó ti dá sí ẹ láwọn ìgbà kan. lọ ṣe sorry o.